mi ní Aiyegbatemiejirechanter láti alákòóso Fatima Oriki yìí nìkan tí mo ṣàlàyé sọ bóyá Dùkẹ́ ni bóyá Ìkẹ́ ni bóyá Àdùkẹ́ ọmọ ògbóni Àdùkẹ́ ọ̀sán ọmọ onígbòrí ẹ kì í díẹ̀ ẹ dákun ǹjẹ́ ẹ fẹ́ràn Oriki tó máa ń kì í báwo ni o ṣe máa ń. Àwọn láìpẹ́ Oriki náà. Àdùkẹ́ ọ̀sán ọmọ onígbòrí bàbá mọ̀ọ́kọ́ aláwòye bàbá mọ̀ jẹ sàmbàsàmbà ògógó ẹ̀yin lọ́mọ òkúta ẹgbẹ́dọ̀jà tí ó tà òkúta ẹgbẹ́dọ̀jà tí ó kó tó owó ní bàbá yín pélé ẹ ṣeun àdúpẹ́ lọ́wọ́ yín Olódùmarè tí ẹ bá tún rí ẹlòmíì bí àtúwà àfẹ́ kí lẹ fẹ́ pa Oriki ọ̀gá ṣé Oriki. Káfíńkà sókè rẹ̀ fún wa kábọ̀ ọdún káfíńkì ọ̀. Ẹ mọ láìpẹ́ Oriki. Káfíńkà sókè rẹ̀ fún wa. Ọjà ìta àmọ́. Ẹ ṣeun àdúpẹ́ lọ́wọ́ yín ẹ̀yin ará ilé a wà ní ọjà àgọ́ ní ìta àmọ́ ní ìlú Ìlọrin ẹ̀ ń tẹ̀sí Fẹ́ kẹ́ ẹ bá mi kí Oriki. ẹ ṣeun.